ìyéèlì ìran Ísákì ọmọkùnrin Ábúráhámù. Ábúráhámù bí Ísákì. Ísákì ní 40 ọdún. Ìgbọ̀yọ́ fẹ́ Rèbékà ọmọbìnrin Bẹ́túẹ́lì ará Árámù ti ìpínlẹ̀ Pádánì Árámù, àbúrò obìnrin Lábánì ará Árámù. Ísákì ké pe Olúwa Ọlọ́run nítorí ìyàwó rẹ̀ Rèbékà yọ yàgàn. Olúwa Ọlọ́run sì dáhùn àdúrà rẹ̀. Ìyàwó rẹ̀ Rèbékà sì lóyún. Àwọn ìbejì sì ń talura wọn iná fún. Rèbékà sì sọ pé rí, kó dé yóò lè ń ṣẹlẹ̀ sí mi. Ó sì lọ béèrè ọ́ fún Olúwa Ọlọ́run. Olúwa Ọlọ́run sì sọ fún pé rí, erílẹ̀-èdè méjì ló wọ iná fẹ̀, erílẹ̀-èdè ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ló mọ́ bí. Òkà á jẹ́ alágbára ju ọ̀kan lọ, ẹ̀gbọ́n á sì ṣe àbúrò. Ìgbà yóò sì kó ọ́ ti bí ọmọ tó. Ìbejì ló wọná fún Rèbékà. Ó ní àkọ́kọ́ yìí ọkọ́kọ́ bí sì jẹ́ ònìyàn pípa. Irun sì kú gbogbo ọrọ̀ fún ìpè aṣọ olírun. Òun ló falẹ̀ fún pé Ésáù yóò túmọ̀ sí olírun. Ẹ̀yìn rẹ̀ ó bí oní èkejì yóò fọ́ fa ìgìgì lẹ́sẹ̀ Ésáù. A sì ń pe orúkọ rẹ̀ ní Jákọ́bù, yóò túmọ̀ sí ìgìgì lẹ́sẹ̀. Ísákì ní 60 ọdún. Ìgbà yóò bí àwọn ọmọ náà. Àwọn ọmọ méjèèjì sì dàgbà. Ésáù di ògbójú ọdẹ, a sì fẹ́ràn tí mọ gbé oko. Jákọ́bù jẹ́ ònìyàn jẹ́jẹ́, a sì fẹ́ràn tí mọ gbé abẹ́ ahéré. Ísákì fẹ́ràn Ésáù nítorí pé rí, Ísákì fẹ́ràn láti máa jẹ àwọn ẹran igbó. Àmọ́ Rèbékà fẹ́ràn Jákọ́bù. Ijọ́ kan, Jákọ́bù ń se oúnjẹ. Ìgbà náà ni Ésáù sì ń padà kó oko, ó sì ti rẹ̀. Ésáù sì sọ fún Jákọ́bù pé rí, jọ fún oúnjẹ iná ń jẹ pípa yìí nítorí pé rí, ó ti rẹ̀ mí gan. Òun ló falẹ̀ fún pé Édómù yóò túmọ̀ sí pípa. Àmọ́ Jákọ́bù sọ fún pé rí, ènìyàn ta ipò ẹ̀gbọ́n rẹ̀ mi. Ésáù sì sọ fún pé rí, ebi ti ń pa mí kú lọ, kípò ẹ̀gbọ́n já mọ́ mi. Jákọ́bù sì tọ́ sọ fún pé rí, búrọ̀ mi sẹ́yìn. Ésáù sì búrọ̀ fún, a sì fún ta ipò ẹ̀gbọ́n rẹ̀ fún. Ẹ̀yìn náà Jákọ́bù gbé àkàrà àti oúnjẹ náà fún. Ésáù jẹ, a sì mọ̀. Ẹ̀yìn náà Ésáù dìde, a sì lọ. Ẹ̀rẹ̀lì Ésáù sì yẹpẹrẹ ipò ẹ̀gbọ́n rẹ̀.